fun gbogbo eni to ba foju ko owu alantakun tabi ti aye nda laamu lo ba mi gbianju ise yi wo lo ba mi ja ewe lapalapa ti a npe ni ewe iyalode funfun ati pupa ni aro kutukutu ki orun to ran wo a ba mi gbo mejeji papo pelu omi ni yo suwon omi to le to ni we wo a wa lo ba mi wa epo obo ati ewe aje obale wa ba mi lo daada sugbon fi nkan bo mu o tori a ma mi ni wo leyin igba ti a ba ti lo to kuna daada a o da mejeji papo mo ewe mejeji ti a gbo a o ko ewe yi kuro ni inu omi na a o da awon powder mejeji si ki orun to ran a o gbe sita a o fi gaga owo meje fobirin mesan fokunrin a o fi balele a o gbe si orun kete ti orun ba ti wo ni owo orole a o lo gbe omi yi a o fi sanra amaran ti o ma nu ara nu je ki omi yi ko gbe mo lara ma gbiyanju ise yi le meji lose wa gbo o ta ba re ni te mo nyo mara te mo nkira daada tele ti o ba ki ti o da olohun ma lo ni lo ti e fi le saye omo iya mi toju ara re tori ti wa ni olohun oba mi se da ewe ati egbo olohun oba mi o lodi si rara ama ijosif olohun ni o ma fi sile mejeji ni o fi ririn ajo aye ma je keni kankan tan e o olohun oba mi n gbo adua be de nitori iwa lo se da ewe ati egbo like follow ko de share masalam.